Alákànní tí mo fẹ́ràn tí mo fẹ́ kú mọ́ ń lójú Àkànní o. Àkànní akéwì àgbáyé bàbá tèmi ni. Wọ́n ní bá a bá ti rí ẹni lọ́jọ́ tó ti pẹ́ akú àti làákìrẹ ni Àkànní o. Alákànní o. Àkànní àdẹ́mọ̀ gbọ́dọ̀ ẹnu mi. Ọmọ wo lódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbìn. Ìwọ nílẹ̀kùn bẹ̀rẹ̀ ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ní bàbá tó bí yín lọ́mọ fi ń délé. Mo ní ìwọ lòdìdẹrẹ pé títí tí tẹ̀nu ẹ̀ fi kákò roboto òdìdẹrẹ òmọ̀mọ̀ jámọ̀ bí ìwọ gbà lọ. Àgbéniyàn mo lòlá àti sákẹ́kẹ́kẹ́ àgbéniyàn mo lòlá ọmọ lòlá àti bàgbàjà. Wọn kì í gbowó là lọ́wọ́ bàbá tó bí yín lọ́mọ. Ẹni bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn pèrègèdè lábẹ́ ń gé wọn lọ́wọ́. Àkànní o. Àkànní mi tí mo fẹ́ràn tí mo fẹ́ kú mọ́ ń lójú.